bọ́dún bàbá ní láyé ẹjẹ́ dúpẹ́ òrè kágbóluwàgà kágbàlù kágbàjọ́ kádá sọ́yọ̀ wà lárí bàbá ṣọ léwọ̀ ọ̀pọ̀ ló fẹ́ ṣàmọ́dún tí kú ti mú wọn lọ àwọn tó wà nílé ìwòsàn bẹ́ẹ̀ wọn ò lóǹkà òyìnbó akéwì mo tún dé òyìnbọmọ àjò mo gbé kinní ọ̀hún dé bàbá ńlá bàbá ríbakú bàbá èdè iná ti jó dórí kókó Èdùmàrè oníjọkọ̀ yóò dànù òyìnbó akéwì mo ti dójú àgbà mi mo tún bá mo rí bá mo ṣe bàbá ńlá àwọn bàbá ńlá pèdèpèdè títí ń sọ̀rọ̀ kí tó wáyé àdáṣe ní wọn mọ ìmọ̀ gbọ́dọ̀ wọn mọ ẹjẹ́ ń pèdè yìí là mo ṣe bá ọkùnrin mo ṣe bá obìnrin mo ṣe bá onílé mo ṣe bá àlejò mo ṣe bá tọkùnlúùlù mo ṣe bá ènìyàn mo ṣe bá ènìyàn mo ṣe bá abarapá mo ṣe bá olóyún mo ṣe bá ṣẹ́yìn ní paríbakú pabambari gbogbo rẹ̀ mo ṣe bá olódù ọmọ àrè tó dẹ́ gbogbo wọn ìbàrẹ̀ àrí ìrọ̀ àlá ọba tó láyé pápánjó ìgbẹ́ òsìrún pàlàpàlà àpáta ló ti mú mi jáde pàlàpàlà fọmọ Ísírẹ́lì mo ṣí fìlà mo dọ̀bálẹ̀ mo ṣe bá ńlá bàbá ńlá tó ṣẹ̀dá àwọn bàbá ńlá tó bí mi lọ́mọ ìlọ́yà oníbodè apòmù ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní pèdè tèmi wọ́n ní bí ò nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú òyìnbó akéwì wọn ò kì í dédé wá bí ìbárẹ́ni kú mi ní kẹsẹ́ ẹni ránni níṣẹ́ là ń bẹ̀rù a kì í bẹ̀rù ẹni tí ó gbaṣẹ́ lọ́wọ́ ẹni Ìdòwú Jẹ́nẹ́ẹ̀tì ọmọ dúdú bíi kóró oṣin alẹ́wà àbí ọkìn ló pé ń wá òun pẹ̀lú tímọ́tímọ́ lọ́rọ̀ rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ àtàtà tí kò níyàwó láéláé Rọ́dà ọmọ òjò abẹ̀rí àtọ̀yàyà gbẹgbà lọ́wọ́ ẹni ló rán mi níṣẹ́ ṣèbí nítorí ẹni bí ẹni èèyàn bí èèyàn ọmọdé tó máa wọ̀wẹ̀ tí fi ń bàgbà jẹun ní arẹwà pọ́nbélé láì lábùlà Fẹ́ẹ̀tì Olúwapamílẹ́rìnayọ̀ Taiwo ọmọ Emmanuel Olúwatóyìn ẹ̀yinjú yèyé bíìsì Tòkunbọ̀ Olúṣọlá Taiwo òní lọ́jọ́ ìbí rẹ̀ wo bẹ́yẹ inú igbó ṣe ń dunnú àwọn igi gan mi lẹ̀ǹgbẹ̀ afẹ́fẹ́ òfẹ́ gbígbóná àwọn áńgẹ́lì ń wò bọ̀ wọ́n ń pa kúbẹ́kúbẹ́ mo bi wọ́n òyìnbó akéwì mo ní kí ló ṣe wọ́n tí wọn ò fi ọ̀tọ́ fi dákẹ́ aleluya ní kíké wọ́n lanu wọ́n fẹnu bọ̀rọ̀ wọ́n mọ̀rọ̀ bẹnu wọ́n wí wọ́n ní Olódùmarè tún ti dé bó ṣe máa ń ṣe ó ti gbèsè rẹ̀ dé wọ́n ló ti wo ṣùṣù ó ti dára bí ti mọ̀ ń ṣe ó ti fa arẹwà inú wa tàdílé Táíwò lọ́rẹ mo wá bí wọ́n mo ní kí ni wọ́n ṣe wọ́n láwọn ò lóhun méjì wọ́n láwọn ò níṣẹ́ méjì ju káwọn máa ṣọ lọ wọ́n láwọn máa gẹ̀ ẹ́ lójoojúmọ́ torí ẹ̀yinjú Elédùmarè ni kò gbọ́dọ̀ jìyà ọmọ ọlọ́jọ́ ìbí wàá ṣe púpọ̀ láyé láàyè àti láàyè ara rẹ̀ ò ní sọ́kún láéláé ikú òjijì
òjijì ò ní pa ọ́ fáwọn òbí rẹ. lójú ayé wọn wà á ṣe rere. ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. bágbà bá rẹ̀ yọ kí wọ́n forí balẹ̀ páwọn rọ́bà ẹyẹ. káàkiri àgbáyé pátápátá ni wọ́n máa fẹ́ ọ. wọ́n máa kí ẹ gẹ̀gẹ̀ ire lójú owó rí ire ló máa rí lọ́jọ́ ayé rẹ gbogbo. kìnìún ọlọ́ọ̀la jù ẹnìkan ò bá jù rí. ìṣerere rẹ máa tayọ àwọn ẹlẹgbẹ́ rẹ ò ní kábùkù. àrídùnnú àríyọ̀ ló máa jẹ́ fáwọn òbí rẹ gbogbo abiyamọ tó fẹ́ jẹ wọn mọ́ pátápátá ẹ ṣàmì ọ̀rọ̀ ká ẹ pé tó àdúrà mi. àṣà yóò ní gbé wa lọ́mọ lọ lágbára Jèhófà. ikú ò ní pa ọ́ láéláé fáwọn òbí rẹ ò gbogbo wọn ni wọ́n ó jẹ wọn mọ́. Yorùbá ló lédè, Yorùbá ló làṣà, Yorùbá ló lọ́gbọ́n orí. nílẹ̀ Yorùbá tiwa bàbá ló lọ́mọ jẹ́ ń délé bàbá tó bí ọlọ́mọ kì í fèyún ṣàkọ́kọ́. bàbá rẹ lọ́mọ wọn nífọ̀ Ìfoyintedo, ẹ̀yin lọ́mọ wọn gbélémọ̀ ṣe ẹ̀dá gbélémọ̀ àyínìjẹ àyínìpadà wọn. ẹ̀yin lọ́mọ òjìkùtù kọ́kọ́ léjìká iṣẹ́ lòògùn ṣẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ẹ kì í fi iṣẹ́ àṣejèrè ṣeré. ẹ̀yin lọ́mọ òrìnnú gbajú ọ̀rọ̀ sí. ẹ̀yin lọ́mọ táńpádà màsà amẹ́kùn láríyẹ̀. ọmọ kúkú ndùkú abẹ́wé gẹ̀rúgẹ̀rú. ọmọ mọ́rọ̀ joyè. ọmọ ohun tí ń gbani lọ́wọ́ ebi ọmọ Ìfoyinmotu ìlú màrè o Agẹjẹ. àfinú wọn ni má fẹ̀yìn wọn ni ìran bàbá rẹ kì í dáni lóró bẹ́ẹ̀ ni wọn kì í ṣàlùpàídà. jẹ́ iye bàrà fẹsẹ̀ kan délé yeye tó bí ọlọ́mọ. yèyé rẹ lọmọ wọn nílẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà mọ́dù ọ̀pọ̀nàdà. ọmọ ẹlẹ́ni àtẹ ìká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọwá ti múná rògbò. ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló ẹ̀rù bàbá wọn ní sí pẹ́pẹ́yẹ. Oluwapamilerinayo. ó ti kú láròbó ò kì í ṣọmọdé mọ́. tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbóhùn ẹnu mi. báyé wọ́n tán ìwà ìbàjẹ́ ni wọ́n hù ló dífá fólúfìmọ̀ àkọ́kọ́ tó fàyà ẹ̀bùrò. ìwà pẹ̀lẹ́ la fi lọlé ayé wàdùwàdù bẹ́ẹ̀ ni ó dá kọ́kọ́ mo bẹ̀ ọ́ kó sí mẹ́dọ̀. Oluwapamilerinayo. kẹ́kọ̀ọ́ lára àwọn bàbá tó bí ọlọ́mọ fèètì. bí iṣu ẹni bàtà à ń fọwọ́ bò ó jẹ ni. bí ò bá wá ṣe é fọwọ́ bò sùúrù la fi mú iṣu ẹni tó bàtà tó funfun jẹ. kẹ́kọ̀ọ́ lára àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn yìí tó bí ọlọ́mọ. mo wí tèmi mo dákẹ́ ná òyìnbó AKEWI agbẹ̀dù ọ̀rọ̀. ọ̀rọ̀ ń bẹ nínú ọ̀rọ̀ ń bẹ nílé ọ̀rọ̀ ń bẹ ní gbàgede bí ó bá ti ká ní mọ́ ní sísọ ni. èmi lọmọ dá lóye àrílé má bá sí. èmi lọmọ ìràwọ̀ ẹ̀sùn gbẹ̀jẹ̀ ogun òkè alẹ́lẹ́ omi. èmi lọmọ òrìjóyọ̀ ọmọ òrábìnrin wọ́dọ̀ ọmọ amọ́lú ọ̀ká fi ṣẹbọ. ọmọ arógun mọ́sá ọmọ apọ́nrọ̀rọ̀ lóko ọmọ oníkálukú pọnmiroko èrò tí ò pọnmiroko gbé agbọ̀tẹ́. èmi lọ
ìbànújẹ́ kí àwọn fọ́ká gbàrà tí mo dé gbàgede òtítọ́ ogun àjàyè ni mo jà. èmi lògùn tóyìnbó Benedict.O Bọ́lá Olútọ́lá ọmọ Jòhánù ọjọ́rọ̀ lájẹ́gúnlẹ̀ ilé. ọmọ Akẹ́yìndé gbẹ̀gbọ́n ọ̀nìlẹ̀ Ìbátẹ́fi èmi lọ́mọ wọn nílẹ̀ Tákọ̀.